Artisan, you took my heart away, oh Artisan. You must have thought I never knew you were the one for me. Come back here! What want to buy? What's this? You want to go for me? Can you go for me? Take it! Are you mad? You need to down you crazy child. She goes to my mom. Oh, you want to poison me? Offend me? Arrest me? You are mad. You are insane. She goes to my mom. Go for me. Ah! Elédùmarè o. Ah! Atoro abẹ̀bẹ̀. Abẹ̀bẹ̀ atoro ẹ̀bẹ̀ la ẹ̀bẹ̀. On dit pariwo lẹ́nu le again. Kete igba aru àṣà. Kí mi fẹ́ sùn lálẹ́ gan lè jí mi sùn. Mo fẹ́ nap, ó lè jí mi nap. Ṣé kò tí mo máa mú lélẹ̀? Ó ti jẹ́ wèrè ṣá. Are you okay? Kí fẹ́ pa mí ni tẹ́lẹ̀ wọ́n kò pa mí náà. Ẹ fún tó jẹ́ kó pariwo báyìí náà. Kí ló ṣe? Àbínitúbini. Àbèrè tún bèrè tí ò jẹ́ ká pé ọmọ ẹ̀gbọ́n ẹni lọ́mọ ẹni. Òun fi question béèrè question. Ṣé o gbádùn ṣá? Are you okay at all? Mommy, can you imagine? Oh my God, kí máa mọ orange juice. Ó dẹ̀ wá gbé orange juice wá fún mọ́mọ́ pé strawberry ni mo mú. Ṣé ọ̀rọ̀ fún mi kó pa mí ni? Are you mad? Kí ló ṣẹlẹ̀ ṣé o mọ̀ ọ̀dọ́ ẹ̀ kó gbé wá fún mi? Wọ́n ní kí n lọ gbé júùsì wá. Ẹyọ kan tó sì kù nínú léènì ni mo bá gbé fún wọn tó. Sọ̀rọ̀ kó rẹ̀ ò pé. Ó rí ẹ̀ ò pé tó tán. Nígbà tí júùsì yẹn ti tán, kí ló dé sọ pé ọ̀ yìí tí kí ara máa mú ti tán kí n dẹ̀ fún ẹ lọ́wọ́ kó lọ rà mí. Ṣé o fẹ́ pọ́ìtì náà ṣé o fẹ́ pọmọ fún mi? No, mom, you are going to sack her. Ẹ máa lé ní. Ẹ dákun. Get out!